Iṣẹ́ àdúrà la wá fún ní àárọ̀ yìí. We are here for the work of prayer this morning. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé a ò ní okòwò mìíràn ní irú ọjọ́ bí eléyìí ju okòwò àdúrà pẹ̀lú Ọlọ́run. As we all know that we don't have any other business like today more than prayer. A fẹ́ gbájúmọ́ okòwò àdúrà tí a ní pẹ̀lú Ọlọ́run ní òní dáradára. We want to face the business of prayer we have with God this morning. Ká tó gbàdúrà, kí a tó sọ̀rọ̀ Ọlọ́run, a ó kọ́kọ́ gbàdúrà. Before we go into the word of God, we are going to pray. A ó sọ fún Ọlọ́run. We are going to talk to Olúwa, God. mo dúpẹ́ nítorí ìlérí àti májẹ̀mú ìwòsàn rẹ yóò ṣẹ lé mi lórí. Lord, I appreciate you because of promise and covenant of healing will come upon me. Ìlérí àti májẹ̀mú ìwòsàn rẹ torí yóò ṣẹ lé mi lórí. Because your promise of healing will be fulfilled in my life. Nítorí Ọlọ́run ti bá wa dá májẹ̀mú wípé òun yóò wò wá sàn. Because he has made covenant with us that is going to heal us. Nítorí èrèdí èyí ni Kristi ṣe lọ sórí igi àgbélébùú. And that was the reason why he went to the cross. Bíbélì sọ pé a ṣá lọ́gbẹ́ nítorí ìrékọjá wa. The Bible says he was bruised because of our A pa á lára nítorí àìṣedéédéé wa. chastised because of our Ìnà àlàáfíà wa ń bẹ lára rẹ̀. Nípa ìnà náà ni a fi mú wa lára dá. and by stripes we are made whole. Nípa ìnà rẹ̀ ni a fi mú wa lára By dá. stripes we are made whole. Ohunkóhun tí ó lè jẹ́ orísun àìsàn yẹn, Whatever be the source of the a sickness, ti kàn án mọ́gi lórí igi àgbélébùú. it has been nailed to the cross. Kristi sì ti pàṣẹ ìwòsàn sínú ayé wa. And Christ has prophesied A ó gba àdúrà, a ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run We are lónìí. going to pray and talk to Bí God. Olúwa ṣe pé májẹ̀mú ìwòsàn rẹ yóò ṣẹ nínú ayé mi. Lord, I appreciate you because of covenant of healing will be fulfilled in my life. Àìsàn ti ayé, àìsàn ti ènìyàn, àìsàn ti ẹran ara, ìlérí ìwòsàn rẹ yóò ṣẹ sí mi lára. Godly sickness, that of infirmity, whatever the sickness, because you are going to heal me. Ó yá àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa ó ṣe torí ìlérí ìwòsàn rẹ yóò ṣẹ sí wa lára, yóò ṣẹ sí àwọn ènìyàn wọ̀nyí lára lónìí. Ìlérí ìwòsàn rẹ yóò ṣẹ sínú ayé wọn. Ìbá ṣe àìsàn ti ara ni, ìbá ṣe àìsàn ti ayé ni, ìbá ṣe àìsàn ti ènìyàn ni, tàbí àìsàn ti ọwọ́ ọ̀tá. Nítorí ìlérí àti májẹ̀mú ìlera rẹ, ìwòsàn rẹ yóò ṣẹ sínú ayé àwọn ènìyàn wọ̀nyí lónìí. Olúwa mà ṣe o, Olúwa ó ṣe, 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 Olúwa ó ṣe. Ìlérí àti májẹ̀mú ìwòsàn rẹ yóò ṣẹ sínú ayé mi. Olúwa mà ṣe o, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ti bá wa dá májẹ̀mú ìwòsàn. God has made covenant of healing with us. Ọlọ́run ti bá wa dá májẹ̀mú ìmúláradá. Made covenant of healing with us. Ọlọ́run bá wa dá májẹ̀mú bíbọ́ kúrò lọ́wọ́ ogun àìsàn. He made covenant of deliverance from infirmity. A ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un. To appreciate God. Olúwa ó ṣe, Lord, I thank you. Olúwa ó ṣe, Lord, I thank you. nítorí pé ìlérí àti májẹ̀mú ìwòsàn rẹ Because of covenant and promise of healing, yóò ṣẹ sí àwọn ènìyàn wọ̀nyí lára. fulfilled in our life. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. To appreciate. Olúwa ó ṣe. Lord, I thank you. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. A ó gba àdúrà, a ó tún sọ fún Ọlọ́run. Ó sọ fún Ọlọ́run alààyè. Olúwa, lónìí yìí àìsàn báyìí jẹ́ kó wọlẹ̀ nínú ayé This mi. kind of sickness should go into the pit in my life. Àìsàn ní inú orí, That of the head, àìsàn ní inú apá, that of the hand, àìsàn ní inú ojú, that of the eye, àìsàn ní inú àyà, that of the chest, àìsàn ti inú ikùn, that of the tummy, àìsàn ti ẹsẹ̀. that of the leg. Olúwa ṣe torí pé kò lè gbẹ̀mí mi. Lord, I thank you because it's not going to take Ó yá me gbogbo back. àìsàn náà ó yá jáde inú ayé mi. Sickness will come out of my Gbogbo life. àwọn àìsàn wọ̀nyí ó yá máa jáde inú ayé mi. Sickness come out of my Ó yá life. jáde kúrò lára mi. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé o. Ogun àìsàn yìí nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. A kọ̀ pé kó gbẹ̀mí wọn, kò lè gbẹ̀mí wọn. Ó yá kó máa jáde pẹ̀lú iná. A kọ̀ lónìí, a kọ̀ lónìí, a kọ̀ lónìí. Àìsàn nípa tara ni, àìsàn nípa tẹ̀mí ni. Àìsàn ọkàn ni, àìsàn ẹ̀mí ni. Àìsàn ní inú àgọ́ ara ni. Ó yá máa jáde lónìí pẹ̀lú iná. Ó yá iná Ọlọ́run alẹ̀. Ó yá kó máa yọ àìsàn náà jáde. Lórúkọ Jésù kó máa yọ àìsàn náà jáde. Lórúkọ Jésù kó máa yọ àìsàn náà jáde. Láti irun orí dé èékánná ẹsẹ̀. Lórúkọ Jésù Kristi. Àìsàn ní inú etí. Àìsàn ní inú ọrùn. Àìsàn ní inú ojú. Àìsàn ní inú àyà. Àìsàn ní inú ikùn. Àìsàn ní inú apá.
àìsàn ní inú ẹsẹ̀ ó yá máa jáde báyìí, ó yá di yíyọ pẹ̀lú iná Ọlọ́run alààyè, ó yá di yíyọ lónìí, di yíyọ lónìí, ó yá di yíyọ lónìí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run alààyè, gbogbo ọfà àìsàn tó ṣiṣẹ́ lára mi jáde pẹ̀lú iná lónìí. Ọfà àìsàn tó ṣiṣẹ́ nínú àgọ́ ara mi pẹ̀lú iná jáde lónìí. Ó yá àdúrà ní orúkọ Jésù. Jáde nínú ayé àwọn ènìyàn wọn, gbogbo ọfà tó ń ṣiṣẹ́. Jáde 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 jáde. Ó yá máa jáde, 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 ó yá máa jáde. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùràpadà wa. A ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, mo kó àìsàn nínú àgọ́ ara mi lónìí. Mo kó àìsàn nínú àgọ́ ara mi lónìí. Olúwa bá mi kọ̀ ọ́ láti run orí dé èékánná ẹsẹ̀. Mo kó àìsàn nínú àgọ́ ara mi. Olúwa bá mi kọ̀ ọ́. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, a kọ̀ àìsàn nínú àgọ́ ara wa. Olúwa bá wa kọ̀, bá wa kọ̀, bá wa kọ̀ nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Àìsàn nínú ayé wọn a kọ̀. Olúwa bá wa kọ̀, Olúwa bá wa kọ̀, Olúwa bá wa kọ̀, Olúwa bá wa kọ̀. A kó àìsàn tó ń rìn kiri, tó ń ṣẹ́ kiri nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Olúwa bá wa kọ̀, bá wa kọ̀, bá wa kọ̀, bá wa kọ̀. Olúwa bá wa kọ̀, Olúwa bá wa kọ̀, Olúwa bá wa kọ̀, Olúwa bá wa kọ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ Ọlọ́run bẹ̀ wá kí olúkúlùkù gbájúmọ́ ọ̀rọ̀ ara rẹ̀ lónìí. Torí Ọlọ́run ní ohun pàtàkì ṣe nínú ayé wa. Ohun tí Ọlọ́run ní ṣe nínú ayé wa yẹn, lórúkọ Jésù Kristi, Ọlọ́run fún ara rẹ̀ nípasẹ̀ agbára Ọlọ́run alààyè ẹ̀mí mímọ́ yóò ṣe é yọrí. Ẹ jẹ́ jókòó díẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí ohun tí Ọlọ́run ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọwọ́ agbára rẹ̀. A ti bẹ̀rẹ̀ kókó ọ̀rọ̀ yìí ní ọ̀sẹ̀ tí ó kọjá. This topic started last week. Yes, ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ìdìmú àìsàn àti àrùn. Deliverance from the grip of infirmity. Yes. Ní òní apá kejì rẹ̀ a fẹ́ ṣiṣẹ́ lórí ìdìmú, ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀mí ìdìmú àìlera. Today we want to work on the second part of it, which is deliverance from the grip of infirmity. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, Last week, ìdìmú lọ́wọ́ ẹ̀mí àìsàn àti àrùn ni a ṣiṣẹ́ lé lórí. we work on deliverance from the grip of sicknesses. Yes, and diseases. yes, òun la ṣiṣẹ́ lé lórí ní ọ̀sẹ̀ tó kọjá. That was what we worked on last week. À ń tẹ̀síwájú nínú rẹ̀ lónìí. We are progressing today. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ti ń ṣe And we thank God for what He has been doing. àti ohun tí Ọlọ́run yóò tún máa ṣe sí i. And for what He will continue to do. Tí a bá ń sọ̀rọ̀ nípa àìlera, When we are talking about infirmity, à ń sọ̀rọ̀ nípa ohun tí ò jẹ́ kí ara ó le bí ó ti yẹ kí ó le. we are talking about something that is being that does not allow our body to work very well. À ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ò jẹ́ kí àgọ́ ara ó rí bí Ọlọ́run ṣe dáa. We are talking about those things that does not allow our body system to be the way God created it. Àwọn ẹ̀mí tí ó darapọ̀ mọ́ àwọn àgọ́ ara tí ó sọ ibẹ̀ di àìlera. And the spirit that join with the body that make the place to be unhealthy. Tó sọ ibẹ̀ di ohun kò ṣeé gbé bí ó ti ṣe máa ń gbéra tẹ́lẹ̀. That does not allow the body to move the way it normally moves. Yes, tí ó sọ ara di ohun tí kò lè ṣe kó function bí ó ti yẹ kó máa ṣe tẹ́lẹ̀. That does not allow the body to function the way it used to be. Àwọn nǹkan wọ̀nyí ni ohun tí a wá bá Ọlọ́run sọ lónìí. These are the things where we are here to talk to God. Nígbà mìíràn àwọn ipá àti agbára Sátánì ni a máa fà á sí inú ayé ènìyàn.
sometimes it is being caused by the power of evil. Yes, ipa Sátánì ni a máa fà á sínú àgọ́ ara At ènìyàn. times Satan is the cause of all these things. Ní ìgbà mìíràn ọfà wọ inú orí ẹlòmíràn. At times arrow will Ọfà enter ìlera. arrow of unheadiness. Ọfà àìlera á wọ ọkàn ẹlòmíràn. Arrow of sickness will enter into some people's heart. At times, arrow of infirmity will enter into the body. Nígbà mìíràn ọfà ìlera will At times, it will enter, arrow of infirmity will enter into the hands. Nígbà mìíràn At times, it enter into the stomach. Nígbà mìíràn ikùn. At times, it enter into the leg. Nígbà mìíràn ẹsẹ̀. At times, it enter into the functional part of the body Nígbà mìíràn àwọn ẹ̀yà ara tó and makes it not to be functioning as it's supposed to be functioning. kò wá ní jẹ́ kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. We are working on infirmities on our body. À ń ṣiṣẹ́ lórí àìlera nínú àgọ́ ara wa. Àwọn nǹkan wọ̀nyí la fẹ́ fi bú lónìí yìí. All these things we want to come against today. Tí a bá tilẹ̀ ń wò ó, kí ni àwọn àpẹẹrẹ rẹ̀ àti báwo ló ṣe ń ṣiṣẹ́ nínú àgọ́ ara ènìyàn? I want to observe the example and how it works on one's body. Yes, the elements and the effect of its operation. Àpẹẹrẹ àti bó ṣe ń ṣiṣẹ́ lára. This is what we want to examine this morning. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò ní òwúrọ̀ yìí. And I know by the special grace of God, all this power will be eliminated from our body in the name of Jesus. Mo ti gbàgbọ́ nínú Ọlọ́run pé gbogbo àwọn agbára wọ̀nyí lọ́lọ́run yóò mú kúrò nínú àgọ́ ara wa lórúkọ Jésù. Ohun àkọ́kọ́ tí àìlera ń ṣe nínú ayé ènìyàn. First thing that infirmity does in man's life. Òun náà ni pé a máa fa àìlera weakness kí àárẹ̀ nínú àgọ́ ara a máa fà á sí inú ara ènìyàn. Weakness in the body. Kí ni ìtumọ̀ rẹ̀? What is the meaning? Òun náà ni pé àgọ́ ara ò ní lè ṣiṣẹ́ bí ó ti yẹ kó ṣiṣẹ́. And the body will not be able to function well. Ẹ yẹ ká wo àpẹẹrẹ obìnrin kan ní inú Bíbélì. Let's examine a particular woman in the Bible. Nínú ìwé Lúùkù orí kẹtàlá In that book of Luke chapter 13. láti ẹsẹ̀ ìkọkànlá From verse 11. tí a bá wò láti ẹsẹ̀ ìkẹwàá. Observe from verse Bíbélì sọ pé bí ó ti ń kọ́ni ní sínágọ́gù. That is, as he was teaching in synagogue. Ó ní kíyèsí obìnrin kan tọ̀ ọ́ wá. Then behold, a woman came to him Bíbélì ní ó ní ẹ̀mí àìlera. that she has a spirit of infirmity. Yes, ẹ̀mí àìlera. Spirit of infirmity. Ẹ̀mí ni ó ṣiṣẹ́ nínú àgọ́ ara rẹ̀. It's a spirit that works in her body. Ẹ̀mí tí ò jẹ́ kó ní ìlera pípé. And the spirit that does not allow her to have Ẹ̀mí tí ò jẹ́ kí àgọ́ ara rẹ̀ ó máa ṣiṣẹ́ bí ó ti yẹ kó the spirit ṣiṣẹ́. that does not allow her body to work well. Ẹ̀mí yìí òun ló ń gbé ní inú àgọ́ ara rẹ̀. It is this spirit that is dwelling in her body. Bíbélì ni ó sì ti wà níbẹ̀ fún ọdún méjìdínlógún. And the Bible says it has been there for good 18 years. Nípa bẹ́ẹ̀ àgọ́ ara rẹ̀ ò ní ìlera mọ́. And because of that, her body is weak. Bíbélì sọ fún wa pé ó wá tẹ̀ tán, ó ti tẹ̀ mọ́lẹ̀ dáradára, kò lè dára gbé sókè mọ́. And the Bible says she bowed low. She could not hold herself anymore. Bẹ́ẹ̀ ni ó ti tẹ̀ tán sí ilẹ̀, She bowed low. kò lè gbé ara rẹ̀ sókè bí ó ti wù kí ó ṣe. She could not get hold of herself no matter. Ó túmọ̀ sí pé ní gbogbo ìgbìyànjú rẹ̀, It that means in all her try, gbogbo exercise tí ó wù kí ó lè ṣe, all the exercise she does, gbogbo ìgbìyànjú lórí rẹ̀, all her struggles, bí ó ti wù kí ó ṣe ni Bíbélì pé no matter how it is, the kò Bible lè says gbé ara rẹ̀ sókè mọ́ she could not lift her body up nítorí pé ó tẹ̀ tán. because she bowed low. Bíbélì nígbà tí Jésù rí i, And the Bible says when Jesus saw her, bí Jésù ti ń wo ìwọ náà lónìí, and Jesus is speaking at you today, Bíbélì ní Jésù rí i, ó pè é sí ọ̀dọ̀ rẹ̀. and the Bible says Jesus called her. Bí ó ti pe ìwọ náà sí ọ̀dọ̀ rẹ̀ And lónìí, he has called you also to himself today. Bíbélì ó sì wí fún un pé The Bible says it so that obìnrin yìí, this woman, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà yóò ti jáde sí ayé rẹ̀ ní òwúrọ̀ when yìí, you come into your life, ó ní obìnrin yìí this woman, a tú ọ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ̀. A tú ọ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ̀. A tú ọ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ̀. Bíbélì ni ó sì fọwọ́ kàn án. and the Bible says she touched Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò fọwọ́ kan ìwọ náà lónìí. Ó fọwọ́ lé e He touched her lójú kan náà, immediately. lójú kan náà. Immediately. A sì ti sọ ọ́ di títọ́. She was made whole. Yes, a sọ ọ́ di títọ́. She was made whole. Ó sì yin Ọlọ́run lógo. And she started praising Kí God. ni ìtumọ̀ pé a sọ ọ́ di títọ́? What is the meaning of making whole? Ó túmọ̀ sí pé àgọ́ ara rẹ̀ bọ̀ sípò. That means her body system came back to life. Bí àgọ́ ara rẹ̀ ti yẹ kí ó rí, àgọ́ ara rẹ̀ rí bẹ́ẹ̀. The way her body system supposed to react. Bí àgọ́ ara rẹ̀ yẹ kó ti máa ṣiṣẹ́, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ bẹ́ẹ̀. Her body system supposed to
work, he started working. Nítorí náà tí a bá kíyèsí nígbà tí obìnrin ti wà nínú àìsàn, When we observed at the time she was still in her àgọ́ ara rẹ̀ ò ní ìlera, her body was very weak. kò ní ìlera rárá. It's not healthy. Nítorí náà ó tẹ̀ tán. Because of that, she bowed low. Àwọn nǹkan tí àìlera máa fà sínú ayé ènìyàn Those are nìyí. the things that infirmity brings into one's Bí life. ẹlòmíràn bá ti rìn dí àjókòó, When some walk little, they will see. ẹlòmíràn kò ní agbára mọ́ láti lè sá kiri. Some does not have power to run about. A máa mú kí ó rẹ ènìyàn. Make people to be tired. A mú kí ènìyàn máa jókòó. Make people to see. Ẹlòmíràn ò lè jókòó pẹ́ títí. Some cannot sit for a long time. Nígbà tí ó fi ẹ̀gbẹ́ lélẹ̀ kó o fẹ́ sùn. At the time she will lie down to sleep. Ẹlòmíràn ò lè ṣiṣẹ́ mọ́ Some cannot walk. nítorí pé ó ti rẹ àgọ́ ara rẹ̀. Because the body is tired. Ẹlòmíràn ò ní okun mọ́ Some does not have the strength. nítorí ó ti rẹ àgọ́ ara rẹ̀. Because the body is weak. Ẹlòmíràn ò ní agbára mọ́ Some does not have the power. nítorí ó ti rẹ àgọ́ ara rẹ̀. Because the body is weak. Ohun àkọ́kọ́ ni pé a máa mú kí ó rẹ ènìyàn, The first thing is that it makes body kí ó to be rẹ weak. àgọ́ ara ènìyàn. It makes the body to be weak. Kí ni ìkejì? What is the second one? Òun náà ni pé a máa mú kí ayé ènìyàn di rárá. It creates a dampening effect. Yes, a dín ayé ènìyàn kù. It reduces one's life. A dín ayé ènìyàn kù. It reduces one's life. Kí ni ohun tí à ń sọ náà ni pé ohun tí ó lè ṣe ìgbé ayé rẹ̀ á dínkù. And what you can do before the lifestyle will bring it. Ohun gbogbo tí àwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe kò ní lè ṣe mọ́. What his mates are doing will not be able to do again. Ohun èkejì náà ni pé ìran á dínkù. And the third one is that one vision is obscured. Ohun tí àwọn yòókù lè ronú pé kí àwọn kí ó ṣe, What the other one can think of doing, yóò máa ronú lórí ìwòsàn ni. he will be thinking about healing. Ẹni tí ó wò pé ẹ jẹ́ kí sáré ṣe lé kí sáré ṣe tọ̀hún This one that say, let me do this, let me do that. láti lè mú kí ohun gbogbo gbèrú sí. So that everything will increase. Ìran rẹ̀ ni pé kóun lè rí ìwòsàn. His vision is to be healed. Kò ní jẹ́ kó lè ríran jìnnà. He will not be able to see far. Tàbí ẹni tí ó ní àìlera nípa ti ojú. Or someone that is having sight problem. Ibi tí ó lè ríran dé yóò mọ níwọ̀nba. And the little he can see. Kò ní lè ríran jìnnà. He will not be able to see far. Bẹ́ẹ̀ ni ẹni tí ó ní àìlera ti àgọ́ ara Likewise, someone that's having a kò ní lè ríran jìnnà. will not be able to see far. Yóò máa ríran nípa àìsàn ni. He will see healing. Nípa àìsàn ni yóò máa ríran. See about that sickness. Ohun èmíràn náà ni pé yóò fi ayé ènìyàn sínú ìgbèkùn. Another thing is that you put one's life into captivity. Yes, a máa fa ìgbèkùn sínú ayé ènìyàn. Captivity into one's life. Ìgbèkùn á mú wọlé. Captivity. Ẹni yẹn ò ní ní òmìnira. That person will not be free. Kò ní lè lọ bí ó ti yẹ kó lọ. Will not be able to walk the way it's Kò ní lè ṣe bí ó ti yẹ kí ó supposed ṣe. to. Will not be able to do the way it's supposed Torí to. àìlera ti fi ayé rẹ̀ sínú ìgbèkùn. Because the family has put the life into captivity. Á wà ní abẹ́ ìgbèkùn àìlera. He will be under the captivity of the family. Á wà ní abẹ́ ìgbèkùn àìsàn tí ó di ayé rẹ̀ mú. He will be under the captivity of sickness. Ohun mìíràn náà ni wípé Another thing is, kò ní jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kó di ẹni ìgbésókè. and such a person will not be able to progress. Irú iṣẹ́ tí ẹni bẹ́ẹ̀ ń ṣe, Whatever the works of touch, wọn ò ní lè fún ní promotion. God will not be able to promote. Kò ní lè tẹ̀síwájú nínú ìgbé ayé rẹ̀. Advance in life. Kò ní lè excel nínú ayé rẹ̀. To be inability to excel. Yes, kò ní ní agbára láti lè gborí sókè. Inability to excel. Àwọn ohun tí àìsàn fà nínú ayé ènìyàn ni. Things that sickness do. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bẹ́ẹ̀ nínú Bíbélì. We have a lot of people like that in the Bible. Àárín wọn wá jókòó sí ojú kan. They will sit in a place. Bartolomeu afọ́jú, Bartimaeus the blind. ó wà ní ojú kan. He was in a particular. Alárùn ẹ̀gbá ni The man with. ní etí odò Bethsaida. At the sea of Bethsaida. Ó wà níbẹ̀ for good 38 He years was there for good 38 ní years. ojú kan ṣoṣo. In the same place. Lórúkọ Jésù Kristi olùràpadà. In the name of Jesus. Mo ní lọ́wọ́ ìgbèkùn àìlera ayé rẹ. Every captivity of Ọwọ́ agbára Ọlọ́run ó yá kó tú ọ sílẹ̀ lónìí. May the mightiness of God deliver you today. Kí ni ohun mìíràn tí ó ṣe nínú ayé ènìyàn? What other sin does it do in Kì í jẹ́ kí ènìyàn ní ìgboyà ara rẹ̀. It will not make one to be courageous. Yes, kò ní ní ìgboyà ara rẹ̀. One will not be able to stand on his or her own. Irú ẹni bẹ́ẹ̀ ìrònú rẹ̀ á máa padà sẹ́yìn. Such a person will be thinking backward. Ẹ̀mí ẹ̀rù á wọnú ayé rẹ̀. Spirit of fear will enter into such Ẹ̀mí ẹ̀rù á wọnú ayé rẹ̀. Spirit of intimidation will enter into such Ẹ̀mí àìsí ààbò á yí i ká. And such a person will not be secure. Yes, ẹ̀mí àìsí ààbò á yí i ká. Such a person will not be secure. Nítorí pé ẹ̀mí ẹ̀rù ti wọlé. Because the spirit
of fear has entered. A máa bẹ̀rù kí ohunkóhun tó bá ṣẹlẹ̀ ní àyíká rẹ̀ a máa bẹ̀rù. Whatever happens in the environment, such a person. Nítorí pé kò ní ìgboyà ara rẹ̀ mọ́. Because it has a spirit of intimidation. Nítorí pé kò ní ìgboyà ara rẹ̀ mọ́. Because he could not stand on his own. A máa dúró lórí àìsàn tó ń ṣe ayé rẹ̀. He or she will stand on the infirmity that is affecting the life. Yes, a máa dúró lórí ẹ̀mí àìlè ṣeé ṣe. He will be standing in that position of inability. Yes, a máa dúró lórí rẹ̀. It emphasizes Ṣé lè ṣeé ṣe ṣá? and this one be possible. Eléyìí má dàbí pé kò lè ṣeé ṣe. This one looks impossible. Eléyìí má dàbí pé kò lè ṣeé This ṣe. one looks impossible. Eléyìí ò lè ṣeé ṣe. This one cannot be Nítorí àìlera inú ayé rẹ̀. of the infirmity. A fẹ́ gbàdúrà. We want to pray. Ẹ jẹ́ kí n fún wa lẹ́yọ kan sí. Let me add one more. A ó tún tẹ̀síwájú nínú rẹ̀. Then we'll progress. Òun náà ni pé a máa jẹ́ kí ènìyàn kí ó má lè maximize potential tó wà nínú ayé rẹ̀. And that will limit from maximizing one potential. Yes, kí ni ohun tí a ń pè ní potential tó wà nínú ayé ènìyàn? What is the potential in one's life? Òun náà ni ẹ jẹ́ ká sọ pé bí ògo tó wà nínú ayé ènìyàn. That is the glory in one's life. Olúwa á máa díwọ̀n rẹ̀ kù That one will be minimized. and nítorí pé maximized àìlera ti wọlé dé. because sickness or infirmity has entered. A máa dènà ogún tí ènìyàn ní inú Ọlọ́run. It denies one's inheritance in God. Yes, àwọn inheritance tí ènìyàn ní nínú Ọlọ́run. It always denies one inheritance in God. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà ní inú àìlera wọn á gbẹ́kẹ̀lé ẹlòmíràn ni. Because those people in infirmity always depend on the other people. Yes, láti lè sapá fún wọn. In order to work for them. Gbogbo àwọn tó wà ní irú ipò bẹ́ẹ̀. Everyone in this kind of situation. Lórúkọ Jésù Kristi lónìí yìí Today in Jesus' ní orúkọ Bàbá Ọmọ àti Ẹ̀mí Mímọ́. name, of God the Father. Lórúkọ Jésù ó yẹ gba ìwòsàn. Lórúkọ Jésù Kristi mo ní ká gba ìwòsàn. Ẹ jẹ́ ká dúró lórí eléyìí. Let's stop at there. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, Next week, a ó tún tẹ̀síwájú nínú rẹ̀. we shall progress. A fẹ́ gbàdúrà. We want to pray. Ipò tí a wà yóò tẹ́ wa We lọ́rùn. are not satisfied with the position or situation. Ipò yóò mú inú wa dùn. We are not happy with this situation. Ipò yóò mú kí ayé wa tẹ̀síwájú. With this situation, our life is not progressing. Ẹgbẹ́ ẹlòmíràn kọjá rẹ̀. Some mates have gone far. Ẹni tí ó ní agbára tó ní potential tó ní ògo á wá di ẹni tí kò lógo mọ́. He that has glory, that has potential, he that is very strong, will have no potential. Yes, ẹni tó ní agbára láti sáré tẹ́lẹ̀ kò ní lè sáré He mọ́. that has power to run before will not be able to run. Ẹni tí ó lè sakitiyan tẹ́lẹ̀ ò lè ṣe nǹkan kan mọ́. He that can struggle before can no more struggle. Lórúkọ Jésù Kristi olùràpadà. In the name of Jesus Christ. Ìdí àìsàn tó di ọkàn rẹ. Ìdí àìsàn tó di ọwọ́ rẹ. Ìdí àìsàn tó di ẹ̀mí rẹ. Ìdí àìsàn tó di ẹsẹ̀ rẹ. Lórúkọ Jésù pẹ̀lú iná Ọlọ́run ó yẹ kó máa já lónìí. Gbogbo ìdí àìsàn Every bondage of tó lè dè ọ́ ní ibikíbi nínú àgọ́ ara rẹ. in any part of your body. Lórúkọ Jésù pẹ̀lú iná Ọlọ́run lónìí. Fire of God today. Lórúkọ Jésù ó yẹ kó já sọnù lónìí. A fẹ́ sáré gba àwọn àdúrà wọ̀nyí. So quickly pray some prayer. Ó sáré gba àwọn àdúrà yẹn. We pray some prayer. Bí a bá ti ń pè é As we are calling them. torí àkókò wa. Because of our A time. fẹ́ dúró nínú àwọn àkókò tí a fẹ́ lò yẹn ní ìṣẹ́jú díẹ̀. We want to stand on the time we have. Yes, ó sọ fún We Ọlọ́run. are going to talk to God. Gbogbo agbára tó ń transfer àìsàn sínú àgọ́ ara mi. Transferring sickness into my body. Gbogbo agbára tó ń transfer àìlera sínú àgọ́ ara mi. Transferring infirmity into my life. Sí inú ọkàn mi. Into my heart. Sí inú ẹ̀mí mi. Into my spirit. Ó yẹ gbiná lónìí. Catch fire today. Gbogbo ẹ̀yin agbára Every power. tí ẹ̀ ń transfer àìsàn sínú àgọ́ ara mi. Sickness into my life. Ó yẹ gbiná lónìí. Ó yá àdúrà ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin agbára tó ń transfer àìsàn tẹ̀ ń transfer àìsàn sínú àgọ́ ara wa, àgọ́ ara àwọn ènìyàn wọ̀nyí. Ó yẹ gbiná, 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 ó yẹ gbiná. Gbogbo ẹ̀yin agbára tẹ̀ ń transfer àìsàn sínú àgọ́ ara àwọn ènìyàn wọ̀nyí lọ́kùnrin lóbìnrin níbikíbi tí àwọn ènìyàn wọ̀nyí lè wà
lórúkọ Jésù ó yẹ gbiná lónìí lórúkọ Jésù ó yẹ máa gbiná ẹ máa gbiná ẹ máa gbiná ẹ máa gbiná ẹ máa gbiná gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. A gba àdúrà ó sọ fún Ọlọ́run. We are going to pray and talk to God. Gbogbo ẹ̀yin agbára tó gbé àìsàn tó ń ṣe wọ́n nínú ìdílé mi tó ń gbé wá sínú ayé mi àti ìdílé mi. Every power that is bringing life sickness into my life. Yeah, tẹ́ ń gbé wá sínú ayé mi sínú ayé àwọn ọmọ mi. That is bringing it into my life and that of my children. Ó yẹ ìyàrá lónìí pẹ̀lú We iná. have been paralyzed by fire. Yes, gbogbo ẹ̀yin agbára tó ń gbé àìsàn tó ń ṣe wọ́n nínú ìdílé tí mo ti jáde wá. Every power that is bringing an ancestral problem from my family into my life. Nínú ìdílé tọkọ mi ti jáde wá. The family where my husband comes from. Nínú ìdílé tí aya mi ti jáde wá. The family where my wife comes from. Tẹ́ gbé wá sínú ìdílé sínú ayé mi àti àwọn ọmọ mi. Such sickness is my life and that of my children. Ó yẹ ìyàrá lónìí. Paralyzed. Ó yá àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ẹ̀yin ẹ̀mí tí ẹ̀ ń gbé àìsàn wá sí inú ayé wa tẹ́ ń gbé wá láti ọ̀dọ̀ ọkọ ọ̀dọ̀ aya ìdílé ọkọ ìdílé aya tẹ́ ń gbé wá sí inú ayé wa ó yẹ yára lónìí pẹ̀lú iná ó yẹ yára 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 gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ó sọ fún Ọlọ́run. I'm going to pray and talk to God. Gbogbo ẹ̀yin ẹ̀mí ikú àti ipò òkú tó ń lé ayé mi kiri. Every spirit of death and that of grave that is chasing my life. Yes, every spirit of death and hell. Gbogbo ẹ̀yin ẹ̀mí ikú àti ipò òkú Every spirit of death and hell tí ẹ̀ ń lé ayé mi kiri. that is chasing my life. Ó yẹ gbiná lónìí. Catch fire today. Ẹ gbiná lónìí. Catch fire today. Ẹ gbiná lónìí. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ẹ̀yin ẹ̀mí ikú àti ipò òkú tẹ̀ ń lé ayé àwọn ènìyàn wọ̀nyí kiri. Ó yẹ máa gbiná. Ó yẹ máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná. Ó yẹ máa gbiná. Ó yẹ máa gbiná. Gbogbo ẹ̀yin ẹ̀mí ikú àti ipò òkú tẹ̀ ń lé ayé àwọn ènìyàn wọ̀nyí kiri. Ó yẹ gbiná lónìí. Ó yẹ gbiná. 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 Lónìí ó yẹ máa gbiná. Tí a gbogbo ẹ̀yin ẹ̀ ní ikú àti ipò kú tó ní ayé àwọn ènìyàn wọ̀nyí kiri ó yẹ gbiná lónìí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A ó gbàdúrà. We are going to pray. A ó sọ fún Ọlọ́run alààyè. Gbogbo ọfà àìsàn tó wọlé sínú àgọ́ ara mi lójú oorun. Every arrow of infirmity that has entered into my life in a dream. Gbogbo ọfà àìsàn tó wọlé sínú àgọ́ ara mi lójú àlá. Every arrow of sickness that has entered into my life in a dream. Gbogbo ọfà ìlera tó wọlé sínú àgọ́ ara mi lójú oorun. Every arrow of infirmity that has entered into my life in my sleep. Oúnjẹ náà mà fún ẹlòmíì jẹ lójú oorun. Somebody giving food in their dream. Ọjọ́ yẹn ni wàhálà ti bẹ̀rẹ̀. The same day problem entered into their life. Ìbálòpọ̀ lẹ́lòmíì ní lójú àlá. Some is sexual intercourse. Yes, láti ìgbà yẹn làìsàn ti wọnú ayé From ẹlòmíràn. that day they have sickness in their body. Ìṣòro ti wọnú ayé Problem ẹlòmíràn. has entered into some people's Láti life. ìgbà náà, Right from the time. ó gbàdúrà ó sọ fún We are Ọlọ́run. going to pray and talk to God. Gbogbo ọfà Every arrow àìlera of infirmity tó wọlé sínú àgọ́ ara mi that entered into my body lójú oorun mi while sleeping lójú àlá mi in my dream. ó yá gbiná Catch fire. ó yá gbiná Catch fire. ó yá gbiná ó yá àdúrà ní orúkọ Jésù Ọlọ́run ẹ̀mí mímọ́ gbogbo ọfà àìsàn tó wọlé sínú àgọ́ ara àwọn ènìyàn wọ̀nyí ó yá jáde pẹ̀lú iná lónìí ó yá máa gbiná máa gbiná máa gbiná máa gbiná ó yá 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 máa gbiná.
ẹ̀mí mọ́. Oya máa gbiná. Oya máa gbiná. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ mú wa lọ sí Psalm 91. I want to take us to Psalm 91. Mo fẹ́ ká wo àwọn nǹkan kan níbẹ̀. I want us to observe something there. Line 5 sọ fún wa wípé Ìlà karùn-ún says, àwa kì yóò bẹ̀rù, ó ní ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru. thou shalt not be afraid for the terror by night. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó Let's first observe láti ẹsẹ̀ ìkẹta. from verse number 3. Ó ní nítòótọ́ Say, surely òun ó gbà ọ́ nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ. he shall deliver you from the snare of the fowlers. Yes, ọfà àwọn pẹyẹpẹyẹ From the snare of the fowler. àti nínú àjàkálẹ̀ àrùn búburú. And from the noisome pestilence. And from the Noisome pestilence. yes. Àwọn méjì la ọkọ fẹ́ fi gbàdúrà. These two things we want to pray with. A ó sọ fún Ọlọ́run. We are going to talk to God. Gbogbo ọfà àìlera Every arrow of infirmity tí ó ní ọwọ́ ayé àti ọwọ́ ọ̀tá nínú. that has the hand of the evil ones or that of the Satan Tí ó lé ayé tó ń bá ayé mi jagun. that is waging war with my life. Àrá mi mọ́ palẹ̀ mọ́ lónìí. Our thunder of God to destroy today. Yes. Gbogbo ọfà àìlera. Every arrow of infirmity Yes. Tí ó bá ayé mi jagun. that is waging war with my life. Yes. Tó ń bá ayé mi jagun. That is waging war with my life. Àrá mi mọ́ palẹ̀ mọ́ lónìí. Thunder of Holy Ghost to Tó ní destroy. ọwọ́ ayé nínú. That has the hands of Tó ní ọwọ́ ọ̀tá nínú. that has the hand of Satan. Ó yá àrá mi mọ́ palẹ̀ mọ́ lónìí. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́. Gbogbo ọfà àìlera tí àwọn pẹyẹpẹyẹ tó ní ọwọ́ ayé nínú ọwọ́ ọ̀tá nínú tó bá ayé wa jagun. Ó yá gbiná lónìí. Àrá ẹ̀ mọ́ palẹ̀ mọ́. Ó yá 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 palẹ̀ mọ́. Nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Ó yá máa palẹ̀ mọ́. Nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Ó yá máa palẹ̀ mọ́. Nínú ayé ọkùnrin, nínú ayé obìnrin, nínú ayé ọmọdé àti àgbà. Níbikíbi tí wọ́n lè wà. Ó yá palẹ̀ mọ́ lónìí. Fún àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó kù ìṣẹ́jú díẹ̀. We have few minutes. Mo fẹ́ kó gbàdúrà I dáradára. want you to pray very well. Ilà ìkẹta yẹn sọ pé àti nínú àjàkálẹ̀ àrùn búburú. And the lightning says, and from the noisome pestilence. Yes, àjàkálẹ̀ àrùn búburú. Noisome pestilence. Bí ẹlòmíràn ti ń bọ́ lọ́wọ́ àìsàn kan ló ń wọnú àìsàn As mìíràn. some have been delivered from one sickness, they are entering into another. Bí àìsàn yẹn ti ń wọ́ kúrò nínú apá ló ń wọ́ sí inú ẹsẹ̀. As the sickness is coming out of the hands, also is entering into legs. Ẹlòmíràn gan ò tilẹ̀ lè define pé ohun báyìí ló ń ṣe òun. Some cannot even say this is what is doing me. Yes, ẹlòmíràn ò tilẹ̀ lè ṣàpèjúwe rẹ̀. Some cannot describe it. Alóòkàn ṣàmọ̀ pé ara òun ò yá náà ní àìlera ń yọ òun Say, lẹ́nu. I just observed that I'm not feeling good. I'm having some infirmity. Àwọn onírúurú àìsàn bí ẹlòmíì ti ń bó ti ń pariwo orí ni ó tún máa pariwo ọkàn. Diverse sickness, and some are crying for head, so and some they are crying for heart. Bẹ́ẹ̀ lẹ́lòmíì yóò tún máa pariwo ẹ̀mí. So and so some will be shouting for their soul. Bẹ́ẹ̀ lẹ́lòmíì yóò máa pariwo ikùn. Why some will be shouting for their stomach. Ni yóò tún máa kígbe ọrùn. So also of that of legs. Gbogbo àjàkálẹ̀ àrùn tó ń bá ayé mi jagun. Every infirmity of noisome pestilence that is waging war Yes, against my life. àìlera àjàkálẹ̀ àrùn tó ń bá ayé mi jagun. Every infirmity of noisome pestilence that is waging war with my life. Gbiná nínú ayé mi lónìí. Oh, yeah, catch fire in my life today. Ó kéde rẹ̀ fún ara You rẹ̀. are going to proclaim it for yourself. Gbiná nínú ayé mi Catch lónìí. fire in my life O today. ò gbúdọ̀ wà ní ààyè nínú ayé mi mọ́. Catch my life Ó today. yá àdúrà ní orúkọ Jésù Kristi. O ò gbúdọ̀ wà láàyè mọ́ nínú ayé wa. O ò
ò gbúdọ̀ wà láàyè mọ́, ò gbúdọ̀ wà láàyè mọ́. Gbogbo ẹ̀yin ẹ̀mí àìlera, àjàkálẹ̀ àrùn àìlera nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Ó yá gbiná, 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 gbiná. Ó yá máa gbiná, ó yá máa gbiná, ó yá máa gbiná, ó yá máa gbiná, ó yá gbiná. Jáde pẹ̀lú iná nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Jáde pẹ̀lú iná, jáde, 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 jáde. Jáde, jáde, jáde pẹ̀lú iná, jáde pẹ̀lú iná. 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 Gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Ó gbàdúrà. Àdúrà mẹ́ta ìlà fẹ́ gbà sí. Gbogbo ọwọ́ tafàtafà tó ń tafà àìsàn sínú ayé mi àti àìlera. Every hand of evil one that is throwing stone into my life. Yes, ọwọ́ tafàtafà. Every hand of arrow shooters. Every hand of arrow shooter. Yes, tí ó ń tafà sínú ayé mi. That is shooting arrow into my life. Ó yẹ gbiná Oh, lónìí. yeah, catch fire today. Ó yẹ gbẹ pẹ̀lú iná. Catch fire and die off. Yes, ó yẹ gbiná lónìí. Oh, yeah, catch fire today. Gbogbo ẹ̀yin ọwọ́ tafàtafà. Every hand of arrow shooter. Yes, tẹ́ ń tafà àìsàn àti ogun sínú ayé àwọn ènìyàn That wọ̀nyí. is shooting in family sickness and Tẹ́ ẹ̀ jẹ́ káwọn ènìyàn wọ̀nyí ní àkójọ and never allow them to gather. tí wọ́n ń náwó lórí àìsàn ṣá. And not spending on sickness. Ó yá ọwọ́ bẹ́ẹ̀ gbé sọ́nù lónìí pẹ̀lú iná. Ó yá àdúrà ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọwọ́ tafàtafà tẹ́ ń tafà ogun àti àìsàn àìlera sínú ayé àwọn ènìyàn wọn pẹ̀lú iná. Ó yẹ gbẹ, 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 ó yẹ gbẹ. Fún àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jọ gbàdúrà méjì dáradára. Please add this to more prayer very well. Olúwa jẹ́ kí ìnà rẹ̀ ó mú mi lára dá lónìí. Lord, by your stripes, let me be healed today. Yes, Olúwa jẹ́ kí ìnà rẹ̀ ó mú mi lára dá. Lord, by your stripes, let me be healed today. Olúwa jẹ́ kí ìnà rẹ̀ ó mú mi lára dá. Lord, by your stripes, let me be healed A na today. Kristi lọ́pọ̀lọpọ̀. Christ was being beaten very well. Yes, bóyá gbólóhùn yẹn ò yé wa dáradára. Maybe you don't understand that statement. Ẹ̀jẹ̀ jáde lára rẹ̀ Blood came out of his body nígbà tí a nà án. when he was being beaten. Bíbélì sì fi dá wa lójú pé And the Bible made us to understand nípa that. nínà yẹn la fi mú wa Now, lára by dá. that stripe we are made Jọ whole. sọ fún Ọlọ́run We are lónìí. going to talk to God. Olúwa jẹ́ kí nínà rẹ̀ ó mú mi lára dá. Lord, by your stripes, let me be Nínà healed. tí a nà án. When he was being beaten, Olúwa jẹ́ kó mú mi lára dá lónìí. Ó yá àdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́ nípa ìnà. Olúwa jẹ́ kí ayé àwọn ènìyàn wọn gbà ìmúláradá. Nípa ìnà rẹ, ayé wa tó gbà ìmúláradá. Ayé àwọn ènìyàn wọn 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 tó gbà ìmúláradá. Fún àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A ó gba àdúrà ẹyọ kan tó kù. we are going to have the last prayer. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ Olúwa jọ̀ọ́ wò mí sàn lónìí. Lord, let your blood heal me today. Yes. Ẹ̀jẹ̀ rẹ tí ó sàn lórí òkè Káfárì. Now your blood that flow on Mount Olúwa jọ̀ọ́ ṣiṣẹ́ ìwòsàn èmi náà. Let it do the work of healing. Jọ̀ọ́ wo ayé mi sàn Let lónìí. it heal my life today. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù bẹ̀rẹ̀ sí ní wo ayé mi Blood sàn. of Jesus begin to heal my Ẹ̀jẹ̀ life. Jésù bẹ̀rẹ̀ sí ní wo ayé mi Blood sàn. of Jesus begin to heal my Ẹ̀jẹ̀ life. Jésù wo ayé mi sàn. Ẹ̀jẹ̀ Jésù wò mí sàn. Bíbélì sọ fún wa pé wò mí sàn èmi ó sàn. Say, heal me, I shall be healed. Onígbàmílà èmi ó sì là. Say, save me, I shall be saved. Yes, ẹ̀jẹ̀ Jésù wò mí sàn lónìí. Ẹ̀jẹ̀ Jésù wò mí sàn lónìí. Ẹ̀jẹ̀ Jésù wò mí sàn lónìí. Nípa tara wò mí sàn lónìí. Nípa tẹ̀mí wò mí sàn lónìí. Nínú ayé mi wò mí sàn lónìí. Nínú àgọ́ ara mi wò mí sàn lónìí. Ní gbogbo ọ̀nà wò mí sàn lónìí. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́.
mo pa á ní àṣẹ ẹ̀jẹ̀ Jésù kó wò yín sàn lónìí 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 ẹ̀jẹ̀ Jésù kó mú yín lára dá ẹ̀jẹ̀ Jésù kó wò yín sàn ẹ̀jẹ̀ Jésù kó mú yín lára dá ẹ̀jẹ̀ Jésù kó wò yín sàn ẹ̀jẹ̀ Jésù kó mú yín lára dá ẹ̀jẹ̀ Jésù kó wò yín sàn ẹ̀jẹ̀ Jésù kó mú yín lára dá gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín. I prophesy to your life. Nípasẹ̀ agbára tó ń bẹ ní orúkọ Jésù Kristi. By the power that is in the name of Jesus. Lórúkọ Jésù Kristi, ó yẹ gba ìwòsàn lónìí. Receive your healing. Ẹ̀jẹ̀ Jésù Kristi tí a ta sílẹ̀ lórúkọ Káfárì. The blood of Jesus that was being shed on the cross of Calvary. Fún ìwòsàn ayé wa. For healing. Fún ìmúkúrò àrùn wa. Taking away of all infirmities. Yes, àti ẹ̀ṣẹ̀ wa gbogbo. And that of our sin. Lórí ayé yín lónìí. Over your life today. Níbikíbi tí ẹ wà ní. Wherever you are. Lórúkọ Jésù, ó yẹ kó wò yín sàn lónìí. Ọwọ́ ìwòsàn Jésù Kristi. Lórúkọ Jésù, ó yẹ kó wá sínú àgọ́ ara yín. Ní orúkọ Jésù Kristi olùràpadà. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín. Agbára ìwòsàn Jésù Kristi. Ó yẹ kó wọnú àgọ́ ara yín náà. Mo pa á ní àṣẹ. Mo dúró nínú agbára ìpè ìjọ àpọ́sítélì ti Kristi. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín lónìí. Agbára Jésù Kristi tí ó ṣiṣẹ́ ní ìgbà ayé bàbá wa Babalọ́lá àti àwọn bàbá wa nínú ìgbàgbọ́. Mo kéde rẹ̀ sínú ayé yín lónìí. Agbára ìwòsàn Jésù Kristi níbikíbi tí ẹnìkọ̀ọ̀kan wà. Lórúkọ Jésù, ó yá kó wá yín kàn lónìí. Bíbélì ní Jésù Kristi sì nawọ́ rẹ̀ jáde. Ó sì gbélé obìnrin náà lórí. Ó ní a mú ọ lára dá. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Lónìí lórúkọ Jésù, mo ní a mú yín lára dá. Lórúkọ Jésù, mo ní a mú yín lára dá. Lórúkọ Jésù, mo ní a mú yín lára dá. Láti òní lọ, ẹ wọnú ìdè àìsàn náà. Ẹ wọnú ìdè ogun náà. Kó dára fún yín. Ẹ ó ra àánú gbà. A ó yin Ọlọ́run. A ó gbé bàbá ga. Ògo ni fún orúkọ Ọlọ́run. Jọ̀ọ́ mo fọ Ọlọ́run bẹ̀ ọ́. Please, I beg you. Bá wa share fún àwọn ènìyàn. Share it for people. Kí Ọlọ́run kọ́lọ́run tún lè lo ìwọ náà fún àwọn ẹlòmíràn. So that God can use you for other people. Láti òní lọ, Starting from today. ayé ẹnìkọ̀ọ̀kan Each and every one's tí ẹ ń gbóhùn mi yìí, life. Sharing my God. ayé yín ò ní wà bákan náà mọ́. Ẹ ó padà wá fún ọ̀rọ̀ ẹ̀rí. A ó máa yin Ọlọ́run. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùràpadà wa.